Aki orí adé, aki orí adé o, aki orí adé, aki orí adé o, aki orí adé, ki orí adé o. Ọba tó tó, ọba tiwa, aki ọba aláṣẹ, ọba tó tó. Kábíyèsí o, ọba aláṣẹ. Aki orí adé, aki orí adé o, aki orí adé, aki orí adé o. Aki orí adé, ki orí adé o. Ọba tó tó, ọba tiwa, aki ọba aláṣẹ, ọba tó tó. Kábíyèsí o, ọba aláṣẹ. Ọba rere, ọba rere, lọ́ba ẹni, lọ́ba ẹni. Ọba rere, ọba rere, lọ́ba ẹni, lọ́ba ẹni. Kábíyèsí o, Ọba Awujale ẹ̀wẹ̀ so. Aki orí adé, aki orí adé o. Aki orí adé, aki orí adé o. Aki orí adé, ki orí adé o. Ọba tó tó, ọba tiwa, aki ọba aláṣẹ, ọba tó tó. Kábíyèsí o, ọba aláṣẹ. His Royal Majesty Aláyélúwà Ọba Dr. Síkírù Káyọ̀dé Adétọ̀nà CF Arọ́bágbàtú. Longer may you reign in our land. Ọ̀gbàgbà agbátẹ̀wọlẹ̀ Awùjalẹ̀ ọba wa. Kábíyèsí o, ọba aláṣẹ. Every tenth of me speaks about you. Kábíyèsí o, Awùjalẹ̀ ọba rere, Awùjalẹ̀ ọba ẹni. Happy birthday your highness Kẹ́mi Ọlátúnbọ̀gùn sí o. Awùjalẹ̀ ọba rere, Awùjalẹ̀ ọba ẹni. Onínúure ò lọ́ba ẹni, ọba ẹni. Afẹ́nifẹ́re ò lọ́ba ẹni, ọba ẹni. Adé orí olórí àgbà Ìyábọ̀ Mọ́ríálítù. Adé orí olórí Ọbáfẹ́mi Àṣàbí o. Bàbá bímọ ó tọ́mọ, kábíyèsí bímọ ó kọ́mọ. Bàbá olórí ire o, happy birthday to you. Kábíyèsí o, ọba aláṣẹ. Ọmọ alárẹ̀ ọba Awùjalẹ̀. Awùjalẹ̀, Awùjalẹ̀, òòṣà Ìjẹ̀bú, òòṣà Ìjẹ̀bú. Ọmọ ní kí láyà aṣọ́gun. Aṣọ́gun ṣe múnimúni ọ̀gbágbá tó tẹ̀ wọlé. Ọba tó ń fọba ẹgbẹ́ ẹlẹ́wùwò, a ní tóyìnbó nílé, òyìnbó olóṣà. Ọmọ ológbò sá girigiri lọ́jà, ọmọ ìtètè tó olóńgbò ló ń jìyà. Bó pẹ́ títí àti kú pàjẹ́. Ọmọ alára gbádámú gbádámú o. Ọmọ adẹ́lẹ̀ dèjìdèjì àjogún bàbá ẹ̀ aláyé dájì. Kábíyèsí o, ọba aláṣẹ. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí i fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí i fún wa. ọba ẹni, ọba Awùjalẹ̀. Happy birthday kábíyèsí, kí ẹ pẹ́ o. Olúwa dá bàbá sí i fún wa. Congratulations on your 88 years lókè èpẹ̀. Ọba wa, Olúwa dá bàbá sí i fún wa. kàdé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ẹṣin ọba àtúbọ̀ jẹ́ kó pẹ́ o. Olúwa dá bàbá sí i fún wa. Ọmọ àròjòjòyè, ọmọ alágẹmọ mẹ́rìndínlógún o. Ọmọ alárẹ̀, Olúwa dá bàbá sí i fún wa. ọmọ aládìyẹ ògógó mọ́gà. Ọmọ adìyẹ balókun, ara òrokùn, ara òrà adìyẹ. Olúwa dá bàbá sí i fún wa. Bàbá Adédìrè, bàbá Adétóun, bàbá Adédàmọ́lá, bàbá Adéníyì, bàbá Odétutù,
bàbá Adéníkẹ́, bàbá Adérónkẹ́, bàbá Adélékè, bàbá Adédàpọ̀. A kí yín o. Olúwa dá bàbá sí fún wa. His Excellency Governor Prince Dàpọ̀ Abíọ́dún, wọ́n ní kí yín pé happy birthday. Olúwa dá bàbá sí fún wa. Senator Ọlálékan Mustapha, wọ́n ní pé happy birthday. Olúwa dá bàbá sí fún wa. The Ogun State Councils of Obas, wọ́n ní kí yín pé happy birthday. Olúwa dá bàbá sí fún wa. Akilẹ̀ Ìjẹ̀bú Traditional Councils, wọ́n ní kí yín pé happy birthday. Olúwa dá bàbá sí fún wa. Olórí ọmọ ọba Ọ̀túnba Michael Ṣùbọ́mi, Ọ̀túnba tún wá ṣe Akilẹ̀ Ìjẹ̀bú kí yín o. Olúwa dá bàbá sí fún wa. Gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ Akilẹ̀ Ìjẹ̀bú, wọ́n ní pé happy birthday. Olúwa dá bàbá sí fún wa. Máyégún gbogbo ilẹ̀ Yorùbá, K1 the ultimate ní happy birthday. Olúwa dá bàbá sí fún wa. Chief Gbénga Fẹ́túgà Ọ̀gbẹ́ni Ọjà, bọ́bagún wà ẹgbẹ́ bọ́bagún tẹ̀ ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú, wọ́n ní pé happy birthday. Olúwa dá bàbá sí fún wa. Ambassador Túndé Ọládùnjoyè, bàmí ló ní kí yín pé happy birthday. Olúwa dá bàbá sí fún wa. Ìyàwó Ìjẹ̀bú cultural ambassador, ayaba Fúnmi Fẹ́túgà ló ń kí yín. Happy birthday to you, sir.